greatness. Ti to bi re. Beyond anybody's imagination. Ko ti eni to le se akawe re. His greatness. Ti to bi re. Honestly. Ni toto. When you can imagine his greatness. Ti yan ba le ju sun bi Olorun se tobi so. No one will tell you. Ko ti eni to so fun yan. How to be praising God. Be yan se ma yin. The secret of greatness in life. Asiri gigega laye yi. The secret of greatness in life. Asiri sodi nila laye yi. Is praise. O na ni yin. Bible establish it. Bibeli se fi di re mule. 1 Chronicle chapter 29. Iwe Chronicle kini ese kokodini ogbon. Verse 11. Ese kokola. Hear what the Bible says. Egbon ti Bibeli wi. He said yours. Oni ti wa. O Lord. Olorun. Yours, O Lord. Ti re Oluwa. Is greatness. Oni ti tobi. Power. Ti wa. Glory. O agbara ati ogo. And majesty. Ati ola nla. Everything. O gbogbo. Heaven. Ni orun. And in the earth. Ati ni aye yi. Belong to you. Ti re ni Oluwa. The kingdom is yours. Ah, ijoba je ti re. What that verses is saying is that. Ohun ti ese Bibeli nso ni wipe. The Lord we are serving. Olorun ta nsin. Is great. O tobi. Beyond anybody's imagination. O tobi koja oye eniyan. The Lord we are worshiping. Olorun ta nsin. Is great already. O ti tobi o. Whether you praise him. Boya ti eyin. Or not. Ah, tabe ayin. He's already great. O ti tobi. The owner of the greatness. O gangan lo ni ti tobi ati igbega lowo. When you praise him. Nigba ta ba ni. Not because of him to be great. Ki se pe ayin pe ko le tobi. When you praise him. Nigba ta ba yin. His greatness. Ati tobi re. Will now make you great. Yo wa so wa de ni nla. When you praise him. Nigba ta ba yin. From his greatness. Ninu ti tobi re. He will now make you great. Yo ti wa so wa de ni nla. If you can cultivate how to praise God. Ta ba le ko ba se yin Olorun. Your greatness is assured. A wa ri pe so di ni la wa o ti je dodo. When you can be praising him. Ta ba le ma yin. Believe me this. E gbo mi o. That is what you are designed for. Idi ta fi da yin gangan ni eyi. You are designed to praise him. A ti da yin lati ma yin Olorun. The assignment on this earth. You. Ah, eredi wa saye yin. Is to praise him. O na ni lati yin Olorun. If you want to be great in life. Te ba fe di ni laye yi. Cultivate. E lo ko. How to praise God. Ba se yin Olorun. The secret of greatness in life. Asiri igbega laye yi. Is how to praise God. O ni ba se yin Olorun. When you praise him. Nigba te ba yin Olorun. From his greatness. Ninu nla re. He will make you to great. Yo wa se yin na di ni la. I want to prophesy to someone. Mo fe so tele saye enikan nibi yi. Who believe in the word of prophecy. Eni to gbagbo ninu oro so tele. I decree today. Mo pa ni ase loni. New week. Ah, ose titun yi. I prophesy. Mo so tele. The spirit of praise. Emi yin. That will make heaven to open for you. Yo je ki orun ko shi sile fun yin. I declare it now. Mo pa ni ase bayi. By the authority of Holy Spirit. Nipa ase ti emi mimo. Receive it in the name of Jesus. O je ba loruko